A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì. Àwọn tó wá bojì ò bá Jésù, ìròyìn ayọ̀ kó ti jíǹde kúrò níbẹ̀ ni wọ́n bá. Yes or no? Ìwé Lóòkù chapter 24 verse 1-6. Mo kéde ẹ̀, oníṣẹ́ ayọ̀ máa jẹ́ kí òòrùn ọjọ́ òní tó wọ̀ lórúkọ Jésù. Amen. Mò ń kà láti ní ìwé òwe orí ìkejìléníogún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs chapter 22 verse 29 that says that a man diligent in his business, he shall stand before king, he shall not stand before men. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣe bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọ̀kúnmọ́ yìí, eléyìí tí àkòrí ẹ̀ jẹ́ iṣẹ́ tí yóò ṣe. Sẹ́rẹ̀sì karùn-ún ní sẹ́rẹ̀sì kan báyìí. From this verse is how we are teaching ourselves in this word and prayer message of Másọ̀kúnmọ́, the team that says when the work is not bringing the expected result, and this is series 5 of it. Case study wa ni Jóábù, a ó kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ láti ní ìwé Sámúẹ́lì kejì, orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n rẹ̀. Now, our case study here is Joab, and we are going to learn from it from the second book of Samuel chapter 14 from verse 29 to 31. Nǹkan kẹrin tí Ida sent me, Ọlọ́run Másọ̀kúnmọ́ ẹni tí àwòkọ́ tí kọ́ ni Ọlọ́run 17:18-19 tó sọ fún mi pé ó tún lè ṣe okùnfà kí iṣẹ́ tó ń work, iṣẹ́ tó ń tẹ̀síwájú, iṣẹ́ tó ń mú yes tẹ́lẹ̀ kó má padà wá mú yes mọ́, kó má tẹ̀wájú mọ́, kó má work mọ́, ni pé ìgbógun láti ọwọ́ ọ̀tá ó lè fà. Now, another thing which the Lord has made me to understand that I want to tell you now that can cause a situation whereby the work that have been bringing positive results, that have been bringing yes, does not bring yes again, is that the warfare or the battle from the enemy. Ìwé Aláwòye mi sọ pé n ò lè dọ̀bálẹ̀ fún ọba kí n tún dọ̀bálẹ̀ fún aṣọ́lóró. Aṣọ́lóró ò ní jẹ́ orí ọba, kábíyèsí Ọlọ́run. Gateman ni aṣọ́lóró yẹn o. Mi ò lè respect kábíyèsí kí n wá tún respect gateman. Security àbí ADC wọn ò ní jẹ́ kó rí kábíyèsí o. Jóábù òun ni olórí ogun ọba fún Dáfídì ní àkókò yìí. And as at this time, Joab is the one that is leading the contingent of soldiers at that time. He's the one that is leading as the commander. Absalom jókòó ní Jerusalem fún ọdún méjì. Ó ń pòǹgbẹ láti rí bàbá ẹ̀ tó jẹ́ Dáfídì. Ó sì tẹ̀lé ìlànà láti gba ọ̀dọ̀ Jóábù wọlé kó lè láǹfààní àti rí bàbá ẹ̀. Ó wá ránṣẹ́ sí Jóábù ní ìgbà kínní. Ó ránṣẹ́ sí Jóábù ní ìgbà kejì. Jóábù ó kọ̀ láti wá láti dáhùn. Now, could you believe that at that time, Absalom was and he wanted and is longing to see his father. And what he wanted to do, he need to see Joab at that time. So he sent for Joab the first time, he sent for Joab the second one, and no positive results coming in. Lẹ́yìn tí Jóábù kọ̀ nígbà kínní nígbà kejì torí ó ń ṣe Absalom ọmọ Dáfídì tí ó kọ̀ láti wá bá Jóábù, Absalom wá pàṣẹ oko tó jẹ́ iṣẹ́ Jóábù. Absalom pàṣẹ kí wọ́n lọ tíná mọ́ bẹ̀. Wọ́n ti ná bọ oko, kábíyèsí Ọlọ́run, nǹkan ṣòfò. Fúnra Jóábù ló fẹ́ sí ara rẹ̀ wá bá Absalom pé òun wá béèrè kí ló dé kílẹ̀ ṣe ohun tó jẹ́ pé ó fi pàṣẹ ó mọ̀ pé òun ní pé tí wọ́n fi tiná bọ iṣẹ́ tí òun ṣe. Now, can you believe that here, after he knew that Joab has refused to come, first message, second message, now Absalom now even ordered that they should burn even the farm of Joab at that time. And after that has taken place, when the goods had been destroyed, it was even Joab himself that came and met with Absalom, and even to ask, because he knew that the one that gave the order, that why, what is his offense that made him to do that to him. English teacher sọ pé life is a teacher, the more we live, the more we learn. Jóábù tí ó wá nígbà tí wọ́n ránṣẹ́ sí nígbà àkọ́kọ́ ìgbà kejì fúnra ẹ̀ ló wáyé o. Absalom wá purọ́ fún un, ó ní mo ránṣẹ́ sí ẹ, mo fẹ́ rí kábíyèsí tó jẹ́ bàbá tòun, àmọ́ ṣùgbọ́n bò ṣàwòkọ̀ láti wá, ṣé kò má bàa rí ni lòun ṣe ní kán tiná bọ. Ẹ wá wo ìfẹ́ Absalom padà ṣẹ. Jóábù náà ló padà lọ sọ fún kábíyèsí pé ọmọ rẹ̀ Jerusalem ló jókòó sí ọdún méjì ó fẹ́ rí ọ. Bàbá Bible tó ń jẹ́ àmọ̀ 2 Samuel chapter 14 verse 29 ẹ̀ka ìsàlẹ̀. Bible jẹ́ àmọ̀ pé Absalom láǹfààní tó ń Dáfídì tó fẹnu kò lẹ́nu. Now, can you believe that after he has done that one, he did not even deny, and he confessed that after I've sent for you for second time, that is one that ordered to cause that problem. And you can see that this person that have refused to come is one that even come now
Now, at the end of the day, Absalom was able to see the father. They have to meet and they even kiss each other. tí wọ́n bá ti get iṣẹ́ ènìyàn wọ́n ti get olúwa yes or no capital yes ni o ṣèbí Jóábù wà tẹ́lẹ̀ olórí ogun ọba Dáfídì Jóábù àmọ́ èyí tó tún gbẹ́kẹ̀lé pé iṣẹ́ ti báwọn ṣe ń jagun náà iṣẹ́ mi tó ń ṣe lọ́wọ́ oko nígbà tán get iṣẹ́ tí iṣẹ́ tán lórí iṣẹ́ kodò tí wọ́n tẹ̀yìn gbèrú fúnra ẹ̀ ló fẹ́ sẹ́rìn wá bó ṣe rí gan nìyẹn o ló fi jẹ́ pé iṣẹ́ tó ń mú yes tó ń tẹ̀síwájú tó ń function tí inú oníṣẹ́ ń dùn tẹ́lẹ̀ bí àwọn ọ̀tá bá ráyè wọlé pẹ̀lú iṣẹ́ burúkú tó ń ṣe bí wọn iṣẹ́ yẹn lè dojúrú kó má tẹ̀wájú mọ́. Now you can see that any work that has been bringing years might not even bring when the threat has stopped the work, because the moment you attack the work, you have directly or indirectly attacked the fellow. You can see that this Joab farm now that has been destroyed, it came by himself, and you can see that it has been destroyed. So whatever happens, in as much as the work has been bringing years, if the enemy were able to penetrate and destroy that job, they have got you. English is àbí sọ pé the moment you become attractive your enemies increases. Àwọn ọ̀tá tí ẹ ní bóyá méjì tẹ́lẹ̀ tó bá yẹ pọ́nà tó fi yín táwọn èèyàn ti ń wo ìjọ pé wọ́n máa pọ̀ sí ni o. Success attract enemies. Yorùbá wọ́n ní à ń jì wọ́n ṣe wílẹ́jọ́ ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀ inú níbí ni òkan tàìmọ̀ wá wò ẹni tó ń bínú rèé kí náà lè ṣe fún wa ṣe research lórí iṣẹ́ tó ń ṣe táwọn mọ̀ pé tán bá ti dorí iṣẹ́ kodò wọ́n pa iṣẹ́ ò láyọ̀ mọ́ kò mú èrè wá mọ́ iṣẹ́ yẹn ò tẹ̀síwájú mọ́ wọ́n mọ̀ pé ara ń tàn máa rọ̀ kábíyèsí Ọlọ́run ló fi jẹ́ pé a gbọ́dọ̀ gbàdúrà gbọ́dọ̀ múra lẹ́yìn tí ara mi tí mò ń jíṣẹ́ náà fún yín pé iṣẹ́ ẹni tó ń function tẹ́lẹ̀ kó má lè pé kò ní function mọ́ látọwọ́ àwọn táwọn yìí. Now that is why we need to be very careful, because when they know that you work as a bringing years for you and God has been announcing you, and that is why you need to be careful and be prayerful, because when they know that how will they go to, they will know that okay, this is what they will do. They will make research concerning that your work, concerning that thing you are doing that is bringing years. So at the moment the enemy attack it, because of the success you have been attracting, the enemies will multiply. And the moment the enemy attack it, then they will believe that okay, this one now you become so gentle. Ẹ̀yin tó gbà pé ọ̀tá wà tó tọ́ kábíyèsí Ọlọ́run tí ẹ̀dá pé lóòótọ́ ni wọ́n ní ogun lọ́wọ́ kí ni wọ́n lè lò láti fi bá iṣẹ́ wa jà àbọ̀kan dúró tí oníṣẹ́ fúnra rẹ̀ wọ́n lè fight oníṣẹ́ kan tó fight iṣẹ́ ẹ̀ àjẹpẹ́ tó ń tàn di méjì nìyẹn wọ́n lè fún oníṣẹ́ lẹ̀ kan face iṣẹ́ ẹ̀ tó máa ti get iṣẹ́ yẹn náà akọ òsì mọ́ fún oníṣẹ́ ẹ̀ ewé àti egbò ara kan fi ń jagun nìyẹn o kábíyèsí Ọlọ́run ọ̀rọ̀ ìbàjẹ́ sẹ́tọ̀ páńpẹ́ ọdẹ àkóbá gábárà ó wà lọ́wọ́ àwọn àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó jẹ́ kí wọ́n lè fi bá níjà. And for all of us that believe that there are enemies that can wage war here and there, and that is why what can we do so that they will not be able to attack us, and that is why we need to be prayerful. And apart from that, we need to know that in as much they believe that they can attack you or they attack your job or both, and in as much they attack one, they will know even if it is the job that they attack or the work that has breaking that they attack, then you will cool down no matter what. Ẹnìkan ní àdúrà ńkọ́ àwọn àdúrà òde àti ètò àti gbogbo iṣẹ́ wọ́n lè fi bá iṣẹ́ ènìyàn jà o lórílẹ̀‐èdè iná ìgbẹ́ yìí oníṣẹ́ Ọlọ́run kan tí mi ò ní tó orúkọ ẹ̀dá ń bí àwọn tó bá ti bá fídíò pàdé mọ̀ pé oníṣẹ́ Ọlọ́run kan tó jẹ́ pé olórúkọ tó mú yẹ̀sì fún láyé ń bí gẹ́gẹ́ bí ìtẹ́jọ́ ń rí o ló sọ ọ́ di mọ̀ pé wọ́n pè wọ́n á ṣiṣẹ́ ìránṣẹ́ níbi kan. Now, could you believe that just as it happened very recently, about those of you I will not mention the name of that minister, the minister of that God said he was invited to somewhere to come and minister there. Ẹni tí ó pè wá ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ tí wọ́n gba ibi ìwọ̀sí ibi tó ń tàn máa wọ̀ sí tó máa sùn sí hòtẹ́ẹ̀lì wọ́n gbà fún oníṣẹ́ Ọlọ́run láti dúró síbẹ̀ nígbà tí àsìkò prógrámù tó ẹ̀yà lọ sà wọ́n lọ sí tó ní lọ mínísítà. Now the host has to prepare an hotel room even for the one that was invited. And after then the program was about to take place, they now invited, okay, let's go to where the program was. But one minister lọ́wọ́ tó ń ṣe program lọ́wọ́ ẹni tó host yẹ tó gbà sí program tó gbé wá ó ti wá sí hòtẹ́ẹ̀lì ó ti wá plant ìbọn síbẹ̀ ó ti ṣètò òun náà tó plant ìbọn síbẹ̀ náà ló pe àwọn ọlọ́pàá pé ẹni tó polì wá jẹ́ náà ló kú pé wá mú kábíyèsí Ọlọ́run. Now, can you believe that the host, when you know that the other minister was ministering, he's the one that went back to that hotel room and planted or kept a gun there. And is the one again that even phone or call the police that they should come and arrest the man of God. Nínú ìrìn àjò kó níṣẹ́ Ọlọ́run parí prógámù ń padà bọ̀ ní hòtẹ́ẹ̀lì láti wá wọ̀ sí ni ó sọmọ́rọ̀ ó lóun jẹ́ni tí kò háwọ́ pé ká fúnyàn gbọ́dọ̀ pé tí Ọlọ́run fi lò ní pé ẹ náìsí ìṣẹ́ tó háwọ̀ a kì í láwọn ká níyọ̀ kan láfọwọ́ mú English àmì ní eat alone dine alone lẹ́nìkan fi ṣẹ́ni púrọ́pẹ́sà ẹ má wọnú rúùmù yẹn lọ ẹ jókòó sí ìṣẹ̀ṣẹ̀ bí ẹ má kó dẹ̀ pẹ́ ni ẹni tó pò sí ẹ̀ ló dé pẹ̀lú àwọn ọlọ́pàá pé kọ́ máa bọ̀ wá lórí gbà oníṣẹ́ Ọlọ́run sọ pé wá wo iṣẹ́ tó ṣe kalẹ̀ lórí pé báwo ni ẹ wọ bẹ̀ lọ kẹ lọ wọn ò tí wọ bẹ̀ o ẹ wo CCTV camera kẹwọ ẹni tó plant ìbọn síbẹ̀ bá sì ṣe tú nìyẹn o
kí la fẹ́ sọ pé ó fa oníṣẹ́ Ọlọ́run sí oníṣẹ́ Ọlọ́run, orogún ògo, ìpè, ibi tó fẹ́ gbà mú náà níbi iṣẹ́ náà tó gbà mú. Kì í ṣe pé inú ẹ̀dùn láti pè wá sí program, ó lè ba tiẹ̀ jẹ́ kó lè tẹ̀yìn gbé òdo ṣe pè wá sí program. Now, you see this scenario that is very funny indeed, to the extent that because to God be the glory that the man was so obvious, he gives house, and because he gives, while he was returning to the hotel room, among those people that he has even extended his privilege to, is that person that said, please don't enter into your room, go and sit down at the reception, and maybe you can enjoy yourself there. Not knowing, as I said there, the host brought police and they said they should search the room, that there was a gun there. Thank God that was CCTV camera. It was that CCTV camera that even exposed the person, the host that planted the gun there. Now you can see how can that happen between man of God and man of God is because of the jealousy, envy here and there. Láti dá sẹ́yàn dúró, láti dá sẹ́yàn rú, láti bà sẹ́yàn jẹ́, láti pa sẹ́yàn mọ́ lọ́wọ́. Ìwé Aláwí sọ pé bó ti wà ní lèkì ló wà ní gbangba. Ṣé nínú iṣẹ́ Olúwa mo ti sọ yẹn àbí nínú iṣẹ́ ara ìyẹn pọ̀ bíbà àti ẹ̀gbá àwọn èèyàn mímọ́ díẹ̀ ló ń ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n èèyàn tí ṣé kò mọ ní ká pé àwọn oníṣẹ́ ara ni. Ó lé kìkà ń bẹ̀. Chapter 5 verse 26 ìwé wòlíì Jeremiah, ó ní láàrin àwọn ènìyàn láre ènìyàn kà 10:36 Matthew, ó ní ará ilé ènìyàn sì ní ọ̀tá rẹ̀. Ọ̀tá lè dá sẹ́yàn dúró, wọ́n lè paṣẹ ẹni, wọ́n lè gbàṣẹ́ kò lọ́wọ́ ẹni, kò dẹ̀ tí ò lè jẹ́ mọ́. Yes or no? Capitalize ni o. And you can see that the minister of God want to attack his job so that everything will cool down. We should have known that that's if I mentioned that as minister of God. Okay, what will happen if those people are just members or are just people that are outside, that are just doing the nominal secular job? You can know what will happen among them. But so we need that they can attack your work and they attack you. Ká tó lọ gbàdúrà tó fọ́n ti ń gbórin dé mo ṣe ń wo iye wa mọ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ díẹ̀ lára àwọn tó jẹ́ pé ó lè ṣokùnfà kéèyàn ní ọ̀tá bó o bá tiẹ̀ ní ọ̀tá tẹ́lẹ̀ tó jẹ́ pé ọ̀tá lè lálẹ́ o rí kápọ̀ dídé tó lú ẹni o omi wa lè sọ pé ìwà ẹ̀ náà máa jẹ́ orin o. Number 1 nípa tí wọ́n bá gbọ́ ọba Hẹ́rọ́dù wà láàfin tiẹ̀ àwọn amòye Báíbù sọ pé amòye mẹ́ta àhesọ àti àsọdùn ní pé amòye mẹ́ta àwọn amòye wá bá Hẹ́rọ́dù ní afẹ́ wá foríbalẹ̀ fún ọba àwọn Júù tí wọ́n bí àbáfirú èyí sì wọ́n jẹ́gbà àwọn ń sọ̀rọ̀ níwájú ọba Jùdíà yàtọ̀ wà láàrin méjì ọba Jùdíà lélẹ́yìí o ẹ̀mí máa kó òun ẹjọ́ kan á di òkùtù ara bọ́ọ̀dì akúdànù tiẹ̀ ẹni tán bí ọba ayérayé ni ọkàn Báíbù wà pé ní ọba Júù ni tó gbọ́ báyìí orí ẹ̀ dàrú ni pé ẹ lọ kí ó tàn òun tẹ́ bá ti kí tán jẹ́ kí mi ní wàá bá ẹ̀gbọ́n àwọn Ọlọ́run fà jùlọ wọn ara tó lè fà kí ọ̀tá dìde nìyẹn ní ìpàdé tán máa gbọ́. Now let's examine that maybe you don't have enemy, but let's examine that what can cause someone even to have enemy that can bring even problem or they can bring battle or bring that. Now, for what they hear, anything that they hear, they can cause problem or warfare concerning you. Do you believe that Herod was in his own palace and just the wise men were just going and just discussing? We went to go and greet even the king of Judah that was born at the end of the day. He said after that, he should come and protect not because of God's intervention. Aláògbó Joseph tí àwọn ẹ̀gbọ́n Joseph gbọ́ ló sọ wọ́n di yáyà kìlà tó fẹ́ assassin tó fẹ́ pa àbúrò wọn. Ó ní pápá nìyàn ni wọ́n torí pé wọ́n gbọ́ nípa tí èèyàn gbọ́ tí àwọn kan gbọ́. Àwọn olóbi jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ mà ṣírí kò láṣírí kò panu mọ́ rúrú àwọn ọ̀tá gbọ́ àwọn àdìdì ogun ti ṣẹ́ àdìdì ogun tó múra ẹ̀. It is because of what they heard about Joseph concerning his glorious dream. That is what the brothers heard about, and they now said, okay, that is what caused them to become a wanderer. And it's not that whether they were before. So concerning what they heard about you, it can bring problem to Daniel chapter 6, mo kàwé òmìnir number 2 nípa ńgbà tí o bá ń tayọ lẹ́nu iṣẹ́ lọ́nà tó yìn láàyò ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yẹn pọ̀ náà ó dẹ̀ mú yẹ̀sì fún ẹ ò yàn yọ láàrin wọn àwọn awítán pé ẹ gbàdúrà Olúwa má fọ̀tàn lágbára lómi ó ní ìwọ ọlọ́ta ń tiẹ̀ o dey play lọ́rọ̀ bí àṣà wọn ayé o ó ní ọ̀tá Daniel Bible jẹ́ kí n mọ̀ pé ó lé ní 100 àwọn tó jẹ́ pé wọ́n dìde ti pé ọkùnrin sí àwọn ṣẹ́gun bí ìbá ṣe pé Ọlọ́run tó jẹ́ kí Daniel tó borí àwọn yẹn kí làwọn wí. Now you can see Daniel, if not because of God that even attend of played his cause, what you that over 120 people rose against him and said, no, we must bring this man down. So in that forefront was what you are doing when they know that you are excelling, you are being excelled, you are excelling in that work that you are doing. You are not the only one that is doing that business, or you did that work and you are excelled, and you are not praying, you are not saying, I didn't have any, you have. It's you that was supposed to be king. Mo ka Bíbélì mi dé ìwé Iṣẹ́ Àpọ́stélì orí 23 mo wá rí ńbẹ̀ pé ó lé ní 40 ènìyàn tí àwọn yẹn tún wọkọ̀ àdúrà àti àwẹ̀ láì dé láì mú wọn gba àwẹ̀ torí ọ̀rọ̀ ayé wọn o àmọ́ wọ́n wọnú àwẹ̀ àti àdúrà pé àwọn ó papọ̀ wọn náà máa yára rọ
àwọn àfọlójú àbáwọn máa da ọpọlọ ẹ̀rù tó fi ń jẹ́ pé àrùn àpòstélì tó kún fún ọ̀rọ̀ láfi ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn o wọ́n fẹ́ kúkú mu kú òkè ń tó rùn kó tán lẹ̀ tí ì bá ṣe pé Ọlọ́run ò gbà fún wọn ara tó lè fà kí alọ́tàrí gbàdúrà tábàdé dásìkò ọ̀dọ́ àti pẹ̀lú àsìn. It is you that know you have to pray. You can see Paul the apostle. There are some people they gather themselves up to 40, saying that they not pray concerning them, they not fast concerning their own personal life, their own personal problem. They want to fast and they just pray because they want to kill Paul the apostle. They didn't say they want to make him lame. They just want to kill him. So you and I, in as much as you are excelling, that's what you are doing. Please, you will pray very well. Ògo àti ìràwọ̀ tí wọ́n tó níṣẹ́ gan ò rí. Àwọn kan wà tẹ́ pé òun la fi kọrin àbá òjò adé ọlọ́njà lọ́pọ̀ ní arógo ṣáájú ológo. Àwọn kan wà tẹ́ pé wọ́n rí tí àwa ò tí ì rí ni wọ́n á ṣe dìde ogun gẹ́gẹ́ bí ọ̀tá pé ẹ dá dúró, ẹ pa, ẹ yà lárọ, ẹ tún dá, ẹ sọ ìdàkudà kó má bàa débi tó ń lọ wọn àmọ́ ṣe. There are some people, just like there are some in one of the songs that we should be delivered. There are some people that have seen your glory and stare even ahead of you, the one you did not even see, the one that did not see. So those people, they want to bring you down, they want to bring us down so that you not get to that way again. English, àmì sọ pé the greater the glory, the greater the challenge. Kábíyèsí Ọlọ́run. The more colorful your destiny is, the more severe your attack will be. Bí ògo bá yẹ tó náà ni ogun ṣe máa tó àmì ènìyàn gbà ogun yìí pọ̀ jù wàhálà yìí pọ̀ jù a jẹ́ pé ogun táwọn yìí ó rọ̀ sọ̀rọ̀ síbẹ̀ ní ogun yẹn wọ́n á fi Ọlọ́run ṣe àtìlẹ́yìn yẹn àtàníìdì nìyẹn ó dẹ̀ mọ tó ń ṣe fúnra ẹ kó serious fúnra ẹ wọ́n á pe ìgbé àdúrà àti ọ̀rọ̀ náà àti àwẹ̀ wọ́n ò gbọ́dọ̀ gbẹ́yìn nítorí pé ó mọ̀ pé ogun wà o nítorí pé ó mú yẹ̀sì fún ẹ o wọ́n ti gbé orin àti àdúrà àti àmọ́kátó lọ́ọ́ bí orin yẹn àtàdúrà àgbọ̀ ìfìlọ́mẹ́. Make sure that you say something for prayer. Anytime that you know that you are making it, make sure that you want to pray, you want to fast. It's you that's supposed to be there because prayer has come now. Tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Ọ̀tá ń sọ ní pẹ̀lẹ́rọ méjì kọ́mú nìkan fi ní ìṣẹ̀lẹ̀ ya fáráyé bábẹ́ tó kọrin yẹn mọ́ tó ń kọ ọ̀tá ń sọ ní pẹ̀lẹ́rọ méjì kọ́mú nìkan gẹ̀tì ẹni kan fi ní ìṣẹ̀lẹ̀ ya fáráyé èmi orin yẹn gbogbo àdàbà tí kò lè fò ayé ló tún wọn dá wọ́n dẹ̀ tó rìn nílẹ̀ wọ́n ti tún dá gbogbo àdàbà tí kò lè fò sẹ́ ayé ló tún wọn dá. Ẹ má bi evangelist Akin Adébáyọ̀ ìmọ́lẹ̀ pé kí ló náà fi kọrin mọ́ ẹ pé ọ̀tá mi o ọ̀tá mi tẹ́tí o gbọ́ wéèní kú o wéèní rùn o ìṣe mi aṣojú rẹ ọ̀tá mi. Ẹ bá rí wọ́n ẹ bá bí wọ́n ẹ̀dúró fúnra yín kí ló tán yí padà pé ọ̀tá mi tó lẹ́rù ní ó gbé tó dà pé bẹ̀rẹ̀ ti nǹkan ti dé wẹ̀ ni o. Ẹ jẹ́ àgbàdua káàyè lọ́wọ́ ẹ pariwo orúkọ Jésù. All the name of Jesus Christ. Gbogbo ọ̀tá tó ń dẹmí tó ń sọ mi láti kẹ́kẹ́. Gbogbo ọ̀tá tó ń dẹmí tó ń sọ wá lóluwà dẹmí ni wọ́n ń dẹṣẹ́ mi. wọ́n ń dẹmí náà dẹṣẹ́ mi má fún ọ lágbára má fún ọ lágbára lórí ayé mi má fún ọ lágbára lórí iṣẹ́ mi má fún ọ lágbára lójú omi lójú àlá lójú ayé àwọn tí ò lè fi wàrà ṣùgbọ́n tó lè dá wàrà tí wọ́n ń dẹmí tí wọ́n sọ mi tí wọ́n sọ ṣẹ̀ṣẹ̀ mi orúkọ Jésù tó ń sọ ọ́ lè bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ lè fàjẹ́ kọ́ lè sọ nípa padà má fún lágbára lórúkọ Jésù. Gbogbo iná ọ̀tá tí wọ́n ti dá tó ń jò gbogbo iná ọ̀tá tí wọ́n ti dá tó ń jò lọ́wọ́ nípa ayé mi ló ti gbà lọ́sẹ̀ ìgbọ̀nsẹ̀ wa olúwa bomi pa ẹ̀mí Jésù yá bomi pa iná ìpọ́njú ni iná ìrìn ni iná ìṣeré ni iná ìṣẹṣẹ ni ayé
lè ní iṣẹ́ ni iná ni gbogbo iná wọn tí wọ́n sá ogun lè ní ó fún lẹ́nu iná ó fún ìwúlò ó fún ọ̀nà olúwa kò mi pa olúwa kò mi pa gbogbo promise of faith iná náà ní iná mi kò mi pa iṣẹ́ lárí àwòrán iná ni olúwa kò mi pa olúwa kò mi pa ẹ̀mí Jésù yá kò mi pa iná àwọn ẹni ẹ̀ka iná àwọn ẹni bí olúwa kò mi pa amen. Ogun orogún ogun orogún ìpè tí ò jẹ́ gbádùn iṣẹ́ ránṣẹ́ tí ò jẹ́ gbádùn iṣẹ́ tí ò jẹ́ gbádùn ẹ̀bùn Ọlọ́run tó tí ò jẹ́ gbádùn ẹ̀bùn Ọlọ́run tó fún mi sọmọ di aláìní agbára sọmọ di aláìlágbára lórí ayé láti àkókò ìlọ láti àkókò ìlọ gbogbo orogún tí ò jẹ́ mọ́ ṣe tí ò jẹ́ mọ́ ṣe ó sọ mí dáná ìmọ̀ ṣe nínú iṣẹ́ àmúṣá nínú ẹ̀bùn Ọlọ́run tó fún mi sọmọ di aláìní agbára sọmọ di aláìlágbára lórí ẹ̀bùn mi lórí ìṣẹ́ mi lórí ìtò mi orúkọ Jésù láìfọ̀tá àti ọ̀rẹ́ mi láìfi ọ̀tá àti ọ̀rẹ́ mi pè láyé èrò kàrè mi lórí iṣẹ́ mi lórí ayé mi ó máa ṣẹ orúkọ Jésù ó ní bí mo ti ṣírò sí ọkọ̀ mi bẹ́ẹ̀ lórí kàrè mi ọlọ́dún lórí ayé mi lórí iṣẹ́ mi lórí iṣẹ́ mi lórí ẹ̀bùn tó fún mi tí mo lò lórí ìpínlẹ̀ ó máa ṣẹ ó máa ṣẹ èròǹgbà ọ̀tá ó ní òbíṣẹ́ ó ní òbíṣẹ́ ìdúmọ́lẹ̀ bẹ́ẹ̀ èròǹgbà rẹ̀ tí mo ní ó máa ṣẹ láìfi ọ̀tá àti ọ̀fẹ́ mi lórúkọ Jésù ìmọ̀lẹ́rẹ́ ní máa ṣẹ èròǹgbà ní máa ṣẹ láti ìmọ̀lẹ́rẹ́ tí mo ní sí ńlá sí ìgbà tí ṣẹ́ ìrìnṣẹ́ lórúkọ Jésù ó máa ṣẹ ìmọ̀lẹ́rẹ́ ìmọ̀lẹ́rẹ́ tí ẹ̀kọ́ ọlọ́run tí mo lò lórúkọ Jésù ó máa ṣẹ ó máa ṣẹ ìmọ̀lẹ́rẹ́ máa ṣẹ àlọ́lẹ́rẹ́ máa ṣẹ ẹ̀rọ ìrọ̀lá mi ṣe tó bá mi ṣe tó mú ó máa bá ìfẹ́ ìlú rẹ̀ mẹ́ta lórúkọ Jésù ẹni tó jẹ́ rọ́dù àkókò tó gbéra rẹ̀ kalẹ̀ ẹ̀rọ ìrọ̀lú lórúkọ Jésù ẹ máa fún mi jáyé ni ẹ̀rọ ìrọ̀lú bá gbogbo fún ó máa fún mi jáyé ni lórúkọ Jésù ó máa fún mi jáyé ni lórúkọ Jésù tó gbé ìmọ̀ta lórí ọ̀rọ̀ mi lórí iṣẹ́ ìṣẹ́ mi lórí ayé mi lórí ayé mi Ìyá sọ fún Ọlọ́run iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí wọ́ọ̀kì. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí wọ́ọ̀kì. Iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí wọ́ọ̀kì láti ọdún tàkẹ́yìn wá lọ. Ìgbé Ọlọ́run láyé mi, ẹ̀kọ́ Ọlọ́run láyé mi. Ó yẹ máa wọ́ọ̀kì, ó yẹ máa ṣe, ó yẹ máa ṣe ọdún tàkẹ́yìn lọ. Wọ́n lè tẹ̀lé wá lọ, ẹ máa ṣiṣẹ́ tó tẹ̀lé wá lọ. Ó lè gbé tó lè pàwọn èèyàn, ó lè wá lọ. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wà Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo fẹ́. Ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi ti ẹ̀kọ́ kù sọ. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fi fẹ̀tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wà Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo fẹ́. Ẹ kú orí náà fún Series 6 BA Ọlọ́run tó láyé orúkọ tèmi o. Kámẹ́rà máa ní gbogbo láti fẹ́. Ọlọ́run wà Ọlọ́run tó lábọ̀ mi ní wáìtì. Pásítọ̀ Dr. Mrs. Nadre Olúwarẹ̀mílẹ́kún Ọlọ́run náà wáìtì mi ẹjọ́ ṣe ni mi ò ní wáyé tẹ̀ níwá méjì. Jésù Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà. That is your God of Masokumo, you are alive.